now, ni on the 5th of Usta Wanwai, Okiti celebrates Wumaye, Lori Page, which is this post here, only. That's the post here, see. Ni Ojo Karun, Usta Wanwai. Once she did,
fún wa ni kú jẹ pé ìyàwó wọn la ma bá níbi ọ̀rọ̀ Facebook Fracas. Madame yi she's 100% involved in Facebook Fracas. Whether you take it or you leave it. Ẹ kóòtù mi lẹ́nu ìwé. Ẹ bá fẹ́ kóòtù mi, èmi mo sọ bẹ́ẹ̀ olùsọ ti sọ bẹ́ẹ̀. Ẹ mú mi wọn mú kẹ́ fún mi. Won she comment again 2 days ago. Mi ò lè ṣí kíní comment yẹn torí fóònù yẹn mò ń lò tí mo fi ṣe ṣó lọ́wọ́lọ́wọ́ sí. Won comment 2 days ago yẹn madam Irene sí ọ̀dọ̀ Òkété. Ẹ wá ń lu ipò tọ́lọ̀ ń fi yín sí, tọ́lọ̀ ń fi ọkọ̀ yín sí public office. Báwo lọ báwo lọ ṣe gbé Mansour tí wọ́n gbé lọ sí zone 2. Báwo ni wọ́n ṣe gbé Mansour lọ sí zone 2. Mansour tí ó lẹ́sẹ̀ lẹ́rùn. Ta ló dé kọ́ lọ gbé Mansour lọ sí zone 2. Àìwúbẹ̀ ká kú síbẹ̀. Èmi mo sọ fún yín pé yóò bẹ̀rù. Tí n bá fẹ́ lọ sí Nàìjíríà online, mo fọlọ́ màṣẹ lẹ́rìí. If I go to Nàìjíríà tomorrow, máa ti pèpè ẹ̀ léèmi sílẹ̀ kí n tó lọ sí Nàìjíríà. Because bàmọ̀ pé ó likely kí n lọ síbẹ̀ for a long time. Mo dé máa ṣe dé ọgbà yìí máa bá gbéra mi lọ sí ọ̀dà ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀ máa ní pé mo ti dé ẹtì mi mọ́lé. Báwo ìkẹ́ fi mi ṣe? Àwọn kan wà ní wọn ti náà wọn kú náà. Àwọn sọ̀rọ̀ ti kú náà. Ìtàn ṣe dáadáa wọn sọ̀dọ̀ láyé. Ìtàn wọn ṣe dáadáa wọn sọ̀dọ̀ láyé. Ẹ mọ̀ lọ́kọ̀ ara yín. Ẹni bá ṣe dáadáa á mọ̀ lọ́kọ̀ ara yín. Ẹni bá ṣe dáadáa á mọ̀ lọ́kọ̀ ara yín. Ẹtùlẹ̀ ṣe dáadáa náà á mọ̀ lọ́kọ̀ ara yín náà. O lè fẹ́ bùkún wá ń bí ẹjẹ́ kí sọ fún yín sà dáàdì. Your excellence sir. Madam Irene, mi ò bá yín yà o. Tẹ́ ẹ bá ti fi lè comment ní orí Facebook Fracas. Ada nínú ẹgbẹ́ ewé lẹ́tí comment ni o. Ẹgbẹ́ ayé ni o. Ẹgbẹ́ whatever ni o. Ẹgbẹ́ ẹgbẹ́ òṣìkẹ́ ewé kan ẹ̀wẹ̀ sọ́rí ẹ̀ odófò kan ni o. Tọ́ bá ti morúkọ yín, wọ́n lè blog yín anywhere, anywhere, anyhow. Wá blog ọkọ yín, wá blog ọmọ yín, wá blog ìyàwó yín, wá blog ìyàwó ìyàwó yín. Everybody in the family my blog. Ẹ sà ó ti ṣe ń bí nìyẹn o. Ẹni bá fẹ́ wo ṣó nínú yín ẹ lè wo ṣó ṣùgbọ́n tẹ bá ti comment. Wọ́n ti send comment wọn bí sí mi sí tí mi ò lè ṣí torí wípé fóònù mo fi ṣe kíní ni wọ́n send ẹ̀ sí. Mi ò lè ṣí. Madam yẹn she's 100% involved. Your excellence sir, your wife is 100% involved in Facebook Fracas. Ẹ wá lórí bukú Adébúwárí tó pariwo síta. Tókè. Tẹ́ ẹ bá block wọ́n yẹ gbogbo ẹ̀bọ̀dì. Kò ní dá fún Adébúwárí kò ní yẹ bàbálàbàbálàbàbálàbàbá ẹ̀. If I want to block Madam Irene, I will block her. Tí ó sì kó tó máa ṣẹlẹ̀ sí. Because she's involved in social media fracas. She's involved in social media fights. À ń gbọ́ ni o. Mo ṣe ṣe wá díyẹn o. Wọ́n ní kan nínú ilé tí Madam Irene tí wọ́n ní sí Abuja. Ìkan nínú àwọn ilé yẹn ni ọmọ olórí burúkọ ọmọ òfò yẹn wà tó ti ṣe ṣó tó ń bu àwọn èèyàn. Mi ò tí ní evidence yẹn mo ṣe ń wá evidence yẹn mo dẹ̀ sì máa ní. Ẹ má wọrí with time. O ma gẹ́ ti. Wọ́n ní kan nínú ilé Madam Irene Kokumo ni ọlọ́mọdé ọmọ Òbújà pọ́nmọ́ fúrọ̀. Ìyẹn kwame kwame ló dé sí tó fi ń bú ìlú bàbá ti tèmi day in day out. Mo gbọ́ mi. I heard your voice lórí show tó ṣe last before the picture of your husband or your husband mistakenly showed on that girl's show. I heard your voice. I know your voice. O mọ òun yín Madam Irene. Ẹ mọ káwọn ọmọ yẹn ń ṣe. Ẹ mọ kí wọ́n bá yí àwọn èèyàn lórí social media. Ẹ dẹ̀ support wọn. Ẹ mọ kí wọ́n ti lé àwọn ènìyàn. Ẹ mọ pé Òkété ó ń di òwò sí àwọn ọkọ lọ́kọ. Ó ń gba ọkọ lọ́kọ. Ó ń bá yí àwọn èèyàn jẹ. Mo dẹ̀ pé ẹ̀fẹ́ káwọn èèyàn ẹ̀fẹ́ kẹ́lẹ́ bọ̀ di gbadá lọ́wọ́ yín náà. Tẹ bá gbọ́ tí n bá gbọ́ pé ẹnìkan fẹ́ gbadá lọ́wọ́ yín. Àbí dáàdì ń ṣe ó ti sì èmi máa block ẹni náà. Ṣé ó dáa? Nàìjíríà kò dáa. Ìyẹn wo ṣe tó dáa sí bàbá ti ń ṣìbọ̀. Ìyẹn dáàdì Kokumo. Òṣìṣẹ́ náà ti ṣìbọ̀. Láti Ìbàdàn wọ́n ṣiṣẹ́ Ìbàdàn rí o. If you think I don't know her, I don't know him. Wọ́n ṣiṣẹ́ Ìbàdàn rí.
e wo so ti se poto fe de pou jote yen so wa da ko je ko wo ti lo ti ma ise ti ma baje anti anti ari so da ko je ko wo lo ti ma baje awa buyo a buyo mo pa ko je ke mo wi pe amon to sele noise please ke le mo pe amon to sele ta ba kan soro a ko da ke ni to pe a fe wala Mama,
anti follow one pene pene anti follow one anti Irene won follow one seri ife luwa omo to ma shikin to fo omo to fo yin bo yen anti follow one seri ora wa la tufu e o se bo so fun yin follow wa mi lanti anti Irene shama seri follow wa mi ni won follow mi mo ro pe ri yen e bo e ba mi so e bo ibo ni abi ke wa nbe e se bi se dress yesi wa if you okay on follow one wa so bia somewhere please e ma buru jari e ma wo sisi o te ba suru ko hiti ti mbe je ki ri o e je so fun mi o she never she did not follow Abike Tadaba jafi e ma wo lo yen you will see where the hatred is coming from jafi from A to Z o ti tan that is the end o jafi me o e je to para soke ke to ma wo se ri ku so kan sa e mo won follow eje o won follow eje o se ti risin mo so fun pe ja ori social media yi friends of friends of friends of friends of enemy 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 tesiri ba yense o follow page mi kan tesiri e ma ba yense o to ba ti ba mo yan kan si awon kan wa de yesi o se won o seri won follow support tesiri support to fesenta on follow tesiri yense to ba ti ba mo yan kan si awon kan mo lota to di facebook tesiri ni se na ye ya bi kan be e ri me awon ti ni o anti ari mi o tesiri odowo mo wa o tesiri click more on anti Irene Kokumo. Let's see, when you click more, the more you click, the more you see. Let's see. You see where all this problem is coming from. Ah, you want to bomb you. Me will bomb that you. I love that so much. You know, if you want to get on there, you know, you want to get on there, you know, you want to recently. You got your cool recently. Now that is impossible. Of what you hear. You know me that talking about what we want to see. Talk about what we see. Zone 2 here. And what we want to social media. And what we want to sell it. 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 Bobo ori Facebook yi ati dalolo a ma se nkan to wa meaningful people can do meaningful shows I want to ba ni meaningful to be se they will walk away from the content opolopo awon ton ja iwon the content ogeje the content le ko gbesu awon eyan ko se analysis ori buruku ko ni content kankan o ehun agbe ko se the content kwame kwame ko ni content abi ke has content is esa board of content mo ni content only my son back one live on Facebook Fracas. My dad said, "Yeah, when it's my woman, I know a lot of things. Only son, but only she. See, can she find? Can she see? All of it. Of it, they were wrong with me. If it's not about son, but my show, my woman, I didn't do my she last Fracas, no. The same thing is support. The one more thing, cause I be one here. One buy here, one get on social media. Because Jack on that one alley. And then support one auntie. Yeah, buy in Jabu." One letter like this, we never talk with you, woman. We follow my salary. I love your family. I love daddy. I love everybody so much. You are a very wonderful woman. But I want to come around here. I'm here. They won't go anywhere. Be your little brook, be or banana. To the whole LGBT. We must play voice among your people. Go. If we call you, say. We see our Nigerians. We see our two one nigga come over. We feel we're not bad. We look you. Or banana Elizabeth. All around your LGBT. Millions of naira. Eh, she listen. God bless you, my son. You okay? Esma, eh, the bank owner want you alone. Last week, bank owner low with Sabet atoku. Eh, bank owner want low. Last week, bank owner low one. Okay, bank owner solo pay Elizabeth. Low phone you alone. One pada. Eh, both voice are one one. Eh, dear, my clear for you. My bolo. Opolo, opolo. You come to my wa. Ma tu play woman. Come for you. Go to play many times. I will play that woman for you. I can't not go anti. Keep Bobo just sound lazy. A yini man show rich is dead. Tiba. Tell you. I want you wa okay. I want daddy wa okay. So I want on your day. I wa okay. I want do low work on your ballet. I want come watch you. I want to get 3 square meal. Every meal to get 2 square. Every meal to get 1 square. Every meal to get who to get onu juma. Ati ra gari fe lo mi oro ni awon te ade bo ari lu jibiti ni e o won ku na olowo jibiti o awon ti o ni kankan to tan kan ni won
there was a woman who tanked me. That's a cool for the body. My plea for you, woman, you know, so you know. It's a little bit of a mood of honey. It's a woman, she's been here, toffee moon, toffee moon, your tanny. I want to make a soft look on the eek, shower. If you look at me, she made me get a woman, make it go, no. It was a shoe, a shoe. The office, your husband hood, let your husband do the job diligently.